ẹ sọ fún wọn wọ́n lè má mọ̀ pòun ní sọdún. Àyọ̀kẹ́ yọ ọ̀sẹ̀ bọ́sù ló yọ Olúṣọlá yọ bí oṣù àṣẹ̀ṣẹ̀lẹ̀ o. Rọra mi àgbẹ̀sẹ̀ ọdún ẹ ló wọlé ọdún ẹ ló wọlé ọdún ẹ ló wọlé o. Èrò kọ́mire Chicago ẹ dábọ̀ bá mi yà kí Olúṣọlá ọmọ ọlọ́jọ́ òbí ọmọ Ilé Lujumo nílé Ifẹ̀ kú ọdún. Ilé Agbagbaniyagba nílé bàbá rẹ̀ lẹ́yìn dí. Ẹ sọdún ọdún ní ẹ máa ṣẹ̀rẹ̀ mìíràn ọdọọdún náà mọ̀ ọ́ rọ́bì yẹyẹ Ayọ̀mídé ọdọọdún náà rọ́mọbì lórí àtẹyọ lásùbòmí ìyá ọlátọ̀mí wá ìyá olúwa dára sí mi o. ìyá elútẹ̀kùnbọ̀ onírìhun gbé sọnù bẹ́ẹ̀ ṣe bí ọmọ ó yá jẹ́ mi bọ́ délé bàbá rẹ̀ èrò kárẹ̀ lémi o. Nítorí Olúṣọlá èrò kárẹ̀ lémi o nítorí olutosin Ilé Ifẹ̀ òye ọmọ Ilé Lujumo nílé Ifẹ̀ o. Ọmọ Fọláṣẹ̀kẹ́ òdì apẹ̀rin Fọláṣẹ̀kẹ́ òdì èrò lọ́ba ọmọ èrò débòde wá jẹ fún erin ọdí mire gbọ́ erin aya rẹ̀ mi fọ̀kòkò ẹ̀jẹ̀ nu. Ó wí ọkọ òun fẹ́rẹ̀ ẹgbẹ́ràn dé tòun tọ̀wọ̀ lórí yanyanyan Olúṣọlá. Ó wí ọkọ òun fẹ́rẹ̀ ẹgbẹ́ràn dé tòun tẹ̀jẹ̀ yọ̀rọ̀yọ̀rọ̀ lọ́rùn. Olúṣọlá kàrèké ọmọ ìjà látìbà ìjà mi dojúkọ lọ́jà òfẹ̀yìn tó gbọ́kọ̀. Àyọ̀kẹ́ ọdẹ ní làjàgún ọdẹ ní lògúnlẹ̀yẹ ọdẹ nípa bí ẹkùn lẹ́yìn dí ọ̀pá bí ẹkùn ó pa mọ̀tẹ́kùn. Olúṣọlá ẹranko kẹranko gàgàyà ẹkùn ọmọ ìlú Ẹ̀fọ̀n orí erin ìwálé ogún bàbá ẹ̀mí fojú kan wèrè odò omi fi kàn wọ́n mọ́ pé ní ọdẹ dúdú ọfà pupa Olúṣọlá ọmọ ọlọ́fà àròrò ń bẹ́jẹ́ àpò tìmítì àpò abẹnú gbọ́rọ́ ọmẹ́fọ̀n láríyè ọmẹ́rin lámọ̀ta ọ̀yẹ́ ọmọ Lujumo. Olúṣọlá ọmọ ọmọlẹ́kùn àgbẹ̀kẹ̀kẹ́ ròkè mo ní ọmọ òkun kó forí gbẹ̀yùn kó fìdí gbẹ̀sẹ̀ gí ó dá bàtà bútú àrẹ̀mọ mọ́gbẹ́kún ọ̀nà mọ́là àrẹ̀mọ gbẹ́kún ẹ̀wọ̀n bí ọmọ rẹ̀ ló mẹ́sùn. Àyọ̀kẹ́ ọmọ Badewo lẹ́yìn dí Àyọ̀kẹ́ wí kí mi mọ̀ sùn lájò Ayọ̀mídé jẹ́ mi lọ. Olúṣọlá wí kí mi mọ̀ sùn lájò Ọlásùnbọ̀mọ̀ jẹ́ mi lọ. Àyọ̀kẹ́ wí kí mi mọ̀ sùn lájò Tọ̀míwá jẹ́ mi lọ máa sùn o. Dára sí mi wí kí mi mọ̀ sùn lájò Àyọ̀kẹ́ jẹ́ mi lọ máa sùn o. Elútọ̀kùnbọ̀ wí kí mi mọ̀ sùn lájò Olutosin jẹ́ mi lọ máa sùn o. Kárèké Àyọ̀kẹ́ mo nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́ ọ̀nìyàn ní dúró kọ́kíyàn nífẹ̀ẹ́ ọ̀ní. Olúṣọlá Àyọ̀kẹ́ ọ̀nìyàn ní bẹ̀rẹ̀ kọ́kíyàn nífẹ̀ẹ́ òye. Àyọ̀kẹ́ kọjú sí mi ó dàbí ọmọ tuntun ó kọ̀yìn sí mi ó dàbí àṣẹ̀ṣẹ̀ bí ọ̀rọ̀ apọ́nbẹ́porẹ́. Àyọ̀kẹ́ mọ̀re ni Àyọ̀kẹ́ dára nírìn ẹsẹ̀ ọ̀túnjọ nìyàn rere. Àyọ̀kẹ́ o gbé mi pọ̀n sẹ́yìn rẹ gbé mi pọ̀n sẹ́yìn rẹ o gèmi náà dọ́mọ rẹ. Àyọ̀kẹ́ o gbé mi pọ̀n sẹ́yìn rẹ. Àyọ̀kẹ́ ọjọ́ bí ó ṣe lónìí ẹni ìjà ṣe mọ́ ọmọ àṣẹ̀rẹ̀ mìíràn nínú owó ọmọ àṣẹ̀rẹ̀ mìíràn nínú ọmọ ọdọọdún náà mọ̀ ọ́ rọ́bì oníríkú ọmọ onísunkún lórí
nírìn ẹsẹ̀ ọ̀túnjọ nìyàn rere. Àyọkẹ́ ò gbé mi pọ̀n sẹ́yìn rẹ̀. Ọmọ ọlọ́jọ́ bí iṣẹ́ rẹ̀ nídìíṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Ohun gbogbo kó ti láfíà láfíà kójọ. Ọmọ Ilé Lujumo ó ní ta gbogbo ẹ̀ ní gbàǹjo. Ó ní fàìsàn ló gbà, ó ní fìbànújẹ́ ló gbà láyé rẹ̀ o. Àṣàkẹ́ akéwì lómi sì re.